رسول الله أبيسه آية شيء بجاه كإنني بفضلك عند الله أجيل الكرامة أبيسه آية شيء بجاه كإنني Yeah.
zabali la isamada zafa wa nura kae ya di ko ya zuba furane zabali la isamada zafa wa nura kae ya di ko Ya jinnati mai bagaruka ya Rupayana buati mai Rahana yeme usafatimu Ya jinnati mati bagaruka ya Kada suwale hatimu Fidani ya madaizina Jurnagu Yeah.
السلام على المرسلين الحمد لله رب العالمين اللهم يا رسول الله انا يا رب عزره اغالبا وني اهو بابا يا I'm not going to be able to do that.
I want to ask what can't be married. I mean, you're a big deal. Church, I don't do affect.
السلام ورحمة الله وبركاته.
ولي أبو بكر ولي أبو بكر ولي شريف ولي أبو بكر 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 ولا جان بولا ابا ولا جان سوبا بولا ولا جان سوبا بولا اي جان ابي داي جبا تابي دا جي سيوا ولا جان بي سيوا إلا سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر والله أكبر والله لا قوة إلا بالله العظيم سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر والله أكبر ولا حول ولا قوة إلا بالله العظيم سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر والله أكبر ولا حول ولا قوة إلا بالله العظيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين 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 الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين الصلاة والسلام عليك يا رسول الله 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 ولا دوبا ولا Apere, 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 Ap
gbogbo ọmọ tọ̀ríkà àpẹ dáadáa ni wọ́n wọ́n jẹ́ ọmọ ọmọ kò tí kẹta mọ̀ àjọ àsíkìrì lọ àti sàlátù fọ́lẹ̀ bí muhammad sallallahu alaihi wasallam wọ́n lè mi sọ̀rọ̀ kan wọ́n lè mọ́ sọ́gbọ̀n wọn ìgbà. Èdè tó dára fún ọ́nà ẹ̀dẹ́ tó mọ̀ sí àdámúlélá ẹ̀ ó bẹ̀rẹ̀ ọlọ́ọ̀nà ni ọba dúpẹ́ lórí ẹ̀. Èdè tó fi láàrín lẹ́yìn ọmọ sàṣíkìrì yìí ẹ̀dẹ́ mọ̀ sí láàrínlélá láàrínlélá láàrínlélá. Wọ́n lọ́nà mi sọ̀rọ̀ kan. Anábìnrin ètò fí pọ̀jù nínú tó ń máa ń ṣe àtàwọn anábìnrin tó ń tọ́síwájú oní ìtọ́kọ́ àsíkìrì àti ìlú ọpọlọ tó ń máa ń ṣe lọ. Ẹ wá gbọ́ wọ́n ní káwọn olóògùn rẹ̀ wọ́n ní àlẹ́ níbi kankan nínú olùdámì. Wọ́n ti pa á lọ́sẹ̀ ẹgbẹ́ pẹ̀lú ọlọ́run bá ẹgbẹ́ sàṣíkìrì ẹlọ́wọ́ náà lùkọ́ ní kílọ̀ tẹ̀lé ètí ó tẹ̀lé wọ́n ní kẹ̀sí rẹ̀ ní o. Wọ́n ní tó tẹ̀lé kẹ̀sí rẹ̀ ní ẹgbẹ́ sàṣíkìrì tó pọ̀. Wọ́n yé lọ́wọ́ tọ́lá rẹ̀ ní lọ́nà sàbí ànábì ọlọ́pùn lápẹ̀lú ọ̀rọ̀ ọlọ́dáadá ọlọ́ni ká máa sàṣíkì tọ́pọ̀ tábọ́sọ bọ́ọ̀lù tọ́pọ̀ tábọ́sọ ìgbẹ̀rún tọ́pọ̀ tábọ́sọ mílíọ̀nù tọ́pọ̀ ní bá ṣe tírílíọ̀nù tọ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ti ní ọ̀kà ọ̀pọ̀lọ náà lọ. Mo máa ń tó sàṣíkìrì. Yóò tó ní kúkọ̀ lọ́dọ̀. Tọ́lọ́ ní kúkọ̀ lọ́dọ̀. Ẹ̀dínlọ́ bá sọ ẹ mọ̀ ṣẹ́ni. Ẹ mọ̀ ṣẹ́ni. Káàtà ìgbẹ́ náà fi kún un fún un rẹ̀. Fún òfin náà ò fẹ́ yáwó rẹ̀ o. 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 Fún àbọ̀ àwọn sọ́ọ̀lọ̀ wà àbọ̀ àwọn bá wà lórí ilẹ̀ lọ́wọ́ lórí ọ̀pẹ̀ nìbàdàn nílẹ̀ yorùbá yìí tẹ́lẹ̀ bá wọn rúrú bí àwọn olùfẹ́ ìdà ìyẹn láàrin láàrin ọ̀la àsíkìrì ni àsíkìrì ni àsíkìrì ni àìsàn láti bá ti. Wọ́n mọ̀ sàṣíkìrì káàkiri àtọ́kùnrin wọn àtọ́kùnrin wọn àtọ́mọdé àtàràgbà ìmọ̀mọ̀gbọ́n lọ́wọ́ gbọ́ nìbàdàn tó ń sọ́kà kí wọ́n ti yàwó pẹ̀lú àsíkìrì wọn. Àwọn mùsùlùmí náà lọ́wọ́ sọ́ wọ́n ti yàwó pẹ̀lú àsíkìrì wọn. Wọ́n mọ̀ tọ́wọ́ jẹ́rìí wọn bàbá sẹ́gbẹ́ níyẹ́s wọ́n wá sí nàìjíríà. Nìbàdàn ni lọ́dọ̀ bàbá imam bàbá imam bá tún lọ́bẹ̀ lórí ẹ̀yẹ bá náà. Mọ̀lá ṣe bẹ́ẹ̀ yẹ. Àwọn ti gbọ́ wípé ẹ ń pe àwọn ọmọ mi. Ẹ pa ọmọ mi. Wọ́n ti yàwó ìpẹ́lẹ́ àti kiri. Ọ̀pọ̀ ni àwọn yàwó rẹ̀. Gbogbo kan ní lọ́gà. Tí a bá yàwó rẹ̀. Wèrè náà lọ́gà. Èmi ṣẹ́ bẹ́ẹ̀ wèrè wọn lọ́gà wọn. Ìlọ́gà wọn. Nínú àsìkò ìjọba ọmọ ṣe. Ẹ̀wọ̀n táwọn kan ti ṣe. Ẹ̀wọ̀n ti ṣe. Ọ̀dọ̀ kì í sáwọ́dọ̀. Ọlọ́dẹ kì í sẹ́lẹ̀. Ọlọ́dẹ kì í sẹ́lẹ̀. Ọlọ́mọdé àmọ́ yìí dà ṣe. Ọlọ́mọdé àmọ́ yìí dà ṣe. Ilé ìrọ̀lọ́dọ̀ ìjọba lójú. Ilé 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 ìjọba lójú. Ibe eleyi ọlọmọ gbà lọ wa jẹka se pẹpẹpẹ jẹka se lọsẹ ku ọlọmọ gbà lẹsẹ pa ọlọmọ ayira yẹ lọ àwọn tí o ṣe ọlọmọ gbà wọn dàrú wa ọlọmọ ayira yẹ lọ. Ẹ bá jẹ nípa láti ṣe dáadáa. Bíbá tó ń lọ ṣe ni. Ilé ìwé àbọ̀ wa ṣe dọ́kítọ̀.
Dr. Abdulwasu, Adiyawa Agba, Sayyid Damiskura, Wole Ekpoorire, Wole Ekpoorire, Ekpoorire, Apere Dada, Lolo Ifise Lori Le, Apere Dada, You know, the devil say, Ese Kale, Ese Ba, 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 Aparasiba, Aparasiba, put me a woman, all of the I don't know what you want to do. Amen. Come back to what you can for now, yeah?
الحمد لله الحمد لله الحمد لله الحمد لله